Enka. Se mo ba won da re ji ma leju. Se to no emi. Emi o mo ri. Itu ma bari won o. Se maru the shock of life le yun. Iru shock de yin oriri laye eni to tin ro pe. Bo je se ka ke ku yan yin na die. Ogo ba wa bo ti ko da bo ipo go fun won lowo na ni. Ko go wa pe mo ji mo ri. Se o never daku. The oga emi mo ni iwo uta ni mo ji mori oluwa ni seto ni o se be o eni bari on menka emi o mori o mbo ki le mi re papo e to wa buruju nbe no alquran o oluwa ni to tuku ti seto no wa fi kun ti o fi pa won yen yen seto ni o ba ni inni akhafu allaha rabbal alamin emi to ke mi gan beru olowo ba gugu agbaye emi le mi o pe ko se n to lo si o emi ko mi o mario inni akhafu allaha rabbal alamin emi to ipo lu beru olohun le mi gan injo ti o se pada waye mo lele yi o so mo ke to ba pe laye lo ti jewo ba un fun o tete gbogbo wa si ta n se iko tete bo lowo e la n wi bo ba do di jo inni bari un menka inni akhafu allaha rabbal alamin o yiwo yiye se fun jọun ko si an pada waye wa tun se ma bismillahir rahmanir rahim amako wa ma ran chin chin mo wi o won bi o man nabiyuka tala nabire se ma tun ma bere un abi un ti kan re ti lodo rin ko gege muhammad o si ti pasi se in tin jesi nu itun me ni pe ta ni won tele laye gbogbo n ti n bẹnu rẹkọọdù rẹ yìí mo ludi ta ni anabi wo la ránṣẹ ọ tó ẹni tó bá wa dákọ njọ náà máa múra ẹ kalẹ àmọ ò gbọdọ dákọ anabi ò ní rí wí anabi wí bẹẹ anabi lẹni tí ó tẹlé mi muhammadu ó lé lẹnu ẹ kò ní lè wí sallallahu alaihi wasallam anabi ni yọ ọmọ pé la adiri ìrántí n tí ọmọ wí nù nbẹ nnọọ adiisi bẹẹ anabi yọọ ma ni gbigba ti yẹn fẹ rántí nkan yaa si mmake ni ẹ ò lè rántí mọ nbẹ kọ tẹlẹ lódodo tọrẹ lomi ntan rẹ jà àti wàá lé kéèyàn ọha alátayé kó gbèrú wọn gbé sí ti alìjẹmọrù o ntí nbẹ lára rẹ ni ó ṣe kíni òní òjò lè dáhùn kọdà bọ lọlé kéwúrí bọba ké lódodo anabi lọ tẹlẹ wà láàyè ọrọ ọhún fún ọ kó pé muhammadu mọ tẹlẹ sọlọlọ àmọ́ bọ́ọ̀ bá ti tẹ̀lé ọwẹ́ lomi tó wí o ẹ wàá jọ lọ pàdé níbi tí ẹ ti pàdé torí èmi ò mọ tí ń sọ ọmọ anabi adama ọlọ́run ó try ó gbìyànjú púpọ̀ fún wa láti pé ẹ mọ́ sọnu àyà kan mọ rántí nísìnyí àwọn kan bẹ ṣe tọ́nì ní anabi tiwọn ìyẹn ni pé òun ní ń fún àwọn wá yìí ṣe tọ́nì ní ń sọ fáwọn pé báyìí ló kù tẹ́tù sí olúwa wa ni sẹ mọ pé tí ń ṣètọ́ ni ó ṣe lálìkìyàmà ara àṣẹlẹ àlìkìyàmà tọ́lọ̀ ń fi tèmi rẹ jí olúwa ni kàmásálẹ̀ ìnsáni ìkọlẹ̀lẹ̀ ìnsáni kfor falama kẹfàrà kọlà ẹni bari ọmẹnka ẹni àkọọfù lọ́ha rọ̀bàlà àlẹ́mí sọ̀dọ̀kọ̀lọ́hù làdí ọlọ́njì sọ̀rọ̀ kọ́mẹ́rì bẹ́ẹ̀ àgbẹ̀ mi ẹ bá kí wọn kọ́ ọ́ máa ṣe sọ́dọ̀ kan lọ́wọ́ làbí mo torí gbọ́ àgbẹ̀ akọ́là mo gbọ́ ti dọ̀kú lára ó nà wí bẹ́ẹ̀ àmọ́ lè wá bẹ́ẹ̀ pé òdodo lọ́rọ̀ ń sọ la fẹ́ wí kí lolúwa wí ń bì ni pé ẹ fura ẹ̀yàn ọmọ anabi adama tí ṣètọ́ni ń mí sí i dẹ́yìn náà ń wí jáde yìí ṣètọ́ni ó padà dé lálìkìyàmọ̀ èkókọ́lẹ̀ lè sáni fún òun náà lọ́ sọ yọmọ wa ti ọ njọ sori ṣetọni njọ tó bá ti achieve aim rẹ lára tiẹ yóò fi wọlé yóò tún lọ bò mí ìwọ ti ó ti dè wọnù yóò tún lọ bẹ lómi iṣẹ tó ń senu iṣẹ tó lóun ọmọ senanu lófin ní kọlọn wọn sẹun kù pé ṣètò òun ti bàjẹ́ nítorí ádámà yìí gbogbo àwọn arọmọdọmọ rẹ náà kọdà ọlọrun sọ graphically fún wa ó ní ṣetọni lóun ó dùn ó á ń yẹ mí nìyín wà á ṣàmà òun ó dùn ó lọ́tún òun ó dùn ó lọ́sí òun ó dùn ó wájú òun ó dùn ó lẹ́yìn ń bẹnu sọ́tù làárọ̀ fi bẹ́ẹ̀ chapter 7 al-Qur'an al-Karim pé ibi tẹ́ bá yọ ẹ máa wò
oni ogbon ta nwi bi e ba apply common sense yo mo pe ran ran oni ke yo joko ti nta nabi o se nta Abubakar o se nti Umar o se nti Imam Malik o se o wa po daja won won lo ni abo message won lo ti se to ni o mo wa ton pe daada lo nse ama o oluwa ni bi o ti ma ti nu eno ba je o ti hun falamma kafara njo to ba ti wa achieve to jiri pe oko to Olorun tan Oluwa ni kini shetani o wi fun lal kiyama se mo pe boro ba dele tan e wo awon odaran won ba ko awon criminals ti won koko mu awon mo kekeke se mo ka awon mo kekeke lowo koko ma te owo etetete ka ni won ti wa ni boya ni police custody won wa nu tubu awon olopa lapeju won wa ri oga awon mu njo kan naturally se rinjo ti awon mo yi ba ri oga won won o ti mo pe odaran lohun na won ti mo na ni o confidence ko ko se kini yo ko wole si wala pe yes oga ti de abi be ko aha oluwa gi oye wa pe yo ri be lal kiyama na gbogbo eni o tele shetani ohun na o reti pe ye eh baba ta okunrin na ni okunrin ta tele ohun na ni ibo na lo ni ase toma reji biya elewon ti o mo pe iru nkan kan na lohun ato ga loni ti confidence ro to ji ni kon gbe yes oga oga o mo e oga ti de oga oga wo oga ti won ko an ko bu zone na lohun nisin oluwa ni bo ba di be e gbogbo tin tin reji pe se to ni ni ti o pe yes emi mo ni won se gbogbo tin so fun yin laye ngbe pe jan ba gbe elomi ni namba ni ta lo ni e ma ti kiun ni se wi pa wa ni a si gbeyin lodo Olorun ko to be waju Olorun ko ibe tani ta lohun ko to be ni waju Olorun Oluwa ni shetani baba wa baba ba won ma leyin re wa gbe a oga ni shetani wa ni falamma kafara qala inni bari'un minka se mo ba won odaran ji ma leju shetani wa emi emi o mori ituma bari uno se maru the shock of life le yun iru shock de yin oriri laye eni to tin ro pe bo je se ka ke ku yin ayin na die ogo ba wa bo ti koda bo ipo go fun won lowo na ni kogo wa pe mo mo ji mori se o never daku pe oga emi mo ni iwo uta ni mo mo ji mori Oluwa ni shetani o se be o eni bari un menka emi o mo ri o mi o bo kile mi re papo e to wa buruju in be no alquran o Oluwa ni to tuku ti shetani o wa fi kun ti o fi pa won yen yen shetani o ba ni eni akhafu allaha rabbal alamin emi to ke mi gan be ro olowo ba gugu agbaye emi le mi o pe ko se n to lo si o emi ko mi o mo ri o eni akhafu allaha rabbal alamin emi to epo lu bero olorun le mi gan njo ti o se pada waye mo leleyi o so mo ko to ba pe laye lo ti jewo ba un fun o tete gbogbo wa si ta nse iko tete bo lowo e la nwi bo ba do di jo in ni bari un menka eni akhafu allaha rabbal alamin o yi wo yi ese fun njo ko si an pada waye wa tun se mo